Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Muswobi. Ladies and gentlemen, this is Nigerian citizens. The Dubai government has asked them to move away from the humanitarian city. Now, they are in the desert now. Dubai government has asked them to move to the desert. This is UAE, United Emirates Arab, Dubai. These people you see here are people that have Dubai visa. And these are some of us here also. These are some of Nigerians now. These ones refuse to go to the desert, but we're still hanging out there. We've been sleeping outside our houses because we don't have house. We've been here because of the coronavirus. And we have no home to go. We have no place to go. This is where we've been sleeping outside for 6 days and they've been moving us around. These are Nigerians. Here kwa ndi Igbo ma ndi Hausa ma ndi Yoruba na obodo Oyibo a na akpọ Dubai, United Emirates Arab. Ndi obodo a bego chu anyi oso ebe anyi no. Sa anyi si ebe a po na chu anyi. This is 6 days now anyi no na araro niro. So biko Nigerian government unu ma ihu yeme unu mere anyi. These are Nigerians. Assalamu alaikum mutane gari mu ran Nigeria na kashe ku mun dan gurin mu da ni Nigeria ne ya mutanen Dubai sun kore mu daga cikin garin su sun ce mu bar garin su kafin on the 10th of this month sannan kuma sun ce mu zo mu wantaren center za su kai mu garin mu baya muka dawo nan gurin wantaren center aka ce mu bar gurin mu je masallaci mu zauna muka je masallaci ka zauna aka ce to mu bar gurin kuma mu koma cikin daji abu da ake kiran desert ga mutanen mu ma a cikin desert da sun ga anan gurin ba ruwa ba abinci ba ma abin sha amma dai suna cikin desert gashi nan Dubai UAE United Emirates Arab kenan ga sunan ga mutane mu wallahi mun fi nan banga wadansu ma sukan zo su suma ya nan gurin so Nigerians dan Allah ku abin ku za ku ma yaran ku ga mun rai a hanya mun zo nan gurin dai mu samu kudi dan mu kawo mu a iyayen ma gida na mun gashi nan za mu mulu wa wayo nan garin Nigerian government muna kiran ku don da san yake karfi yana da karfin da zai sa wanga video din ya je viral da ya kokare sa mun video so to so fu ani pe awa mo Nigeria wa ni bi atọkùnrin atọbìnrin àtẹni tó lóyún àti wà ń bìbà látọjọ mẹfà àwọn olóyún wà láàrin wa àwọn tó níwè láti padà wọn wà ń bẹ wọn ní kí gbogbo a máa lọ àdẹ̀ṣetán a ò fẹ́ lòdì sófin wọn wọn ní pé kí gbogbo a máa lọ àti kọ́ra wa síbí báyìí a wà níwájú ibi tó yẹ kó ti pè wá wọlé nígbà tó bọ́yá wọ́n tuntun ti wà síwájú ní ìsìn báyìí inú dẹ́sàtì inú yanrìn tí ó wà fún ẹranko láti máa gbé ibẹ̀ náà kó wá sí nǹkan tó ń sọ wá ní pé wọ́n lẹ́ranko ni wá wọ́n ti wá títí wọ́n ní ká máa wọnú inú igbó lọ àwọn tó wà ń bẹ̀ àwọn tẹ́wọ̀n yẹn àwọn èèyàn wá ní àwọn èèyàn ọmọ nàìjíríà àwọn ló wà ń bẹ̀ àwọn tó ń níwè láti padà sílé wọn ò sí ọ̀nà fún wa láti padà àwọn èèyàn ló wà nínú igbó tẹ́wọ̀n yẹn àwọn èèyàn wá re àwọn ọkùnrin wà nú wa àwọn àgbàlagbà àwọn tó wá sọ ludé bíbá wà ń bẹ̀ àwọn olóyún wà ń bẹ̀ àwọn ọmọ kékeré wà ń bẹ̀ níṣẹ́ náà ti wà wọnú inú igbó lọ wọn ní ká máa wọnú igbó lọ wọn ṣe náà wọn lé wa bíi ẹranko àwọn imi. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Muswobi.